Ìyábọ̀ Òjó yarí ó fà kékọ́rí nítorí kò fẹ́ kí ọmọ rẹ̀ fẹ́ Juma Juice. Kí ni tó fi ṣe bẹ́ẹ̀? Ẹ gbọ́ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ lẹ́nu ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó. Látàrí bí ìgbéyàwó Priscilla Òjó àti Juma Juice ṣe jẹ́ àṣeyọrí ni Ìyábọ̀ Òjó ti kan sáárá sí ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹ́ Chioma tó jẹ́ kí àwọn olólùfẹ́ méjèèjì pàdé kí wọ́n sì fẹ́ra wọn. Ìyábọ̀ Òjó dúpẹ́ lọ́wọ́ Chioma fún àtìlẹ́yìn rẹ̀ tó sì jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀ pé òun ni ó sanwó gbọ̀ngàn ńlá tí wọ́n fi ṣe ìgbéyàwó náà. Ìyábọ̀ Òjó wá gbà ládùúrà fún Chioma pé Ọlọ́run á fún ní ọkọ tirẹ̀ àti pé òun máa dúró tì láti lè jẹ́ kí ìgbéyàwó tirẹ̀ náà ṣeé ṣe. Ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó tí ń ṣe Chioma Goodell ti sọ ohun tójú ẹ̀ rí kí Ìyábọ̀ Òjó tó gbà láti lè jẹ́ kí Juma Juice gbajúmọ̀ olórin ilẹ̀ Tanzania fẹ́ ọmọbìnrin kankan ṣoṣo tó bí. Tí ó sọ pé gbogbo ìgbà ni Ìyábọ̀ Òjó máa ń béèrè ìbéèrè tó bá kà lórí Juma Juice lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi yé pé kì í ṣe gbogbo ìròyìn náà ló jẹ́ òótọ́ àti pé òun ti béèrè ìbéèrè lọ́wọ́ Juma Juice lórílẹ̀‐èdè Rwanda nígbà tí ó fi ìfẹ́ hàn sí Priscilla Òjó, èyí tí ó mú kí òun lè ní gbogbo àwọn ìdáhùn sí ìbéèrè Ìyábọ̀ Òjó. Ó ní ìṣòro ńlá ló jẹ́ nítorí àwọn kò tíì dé orílẹ̀‐èdè Tanzania rí, ṣùgbọ́n ìwọ̀nba ìgbà díẹ̀ tóun ti lò pẹ̀lú Juma Juice lórílẹ̀‐èdè Rwanda fi yé òun gbangba wípé ọmọ dáadáa ni Juma Juice tí ó sì nífẹ̀ẹ́ Priscilla lọ́gbà tó ti fojú gan ní ẹ̀. Tí Ìyábọ̀ Òjó sọ pé ó ní láti fẹ́ ẹni tí òun sì ṣèlérí pé Juma Juice máa fẹ́ Priscilla nítorí pé Juma Juice ti sọ fún òun pé òun fẹ́ Priscilla ni. Ó wá tẹ̀síwájú náà rẹ̀ pé bí eré bí àwàdà àwọn bẹ́ẹ̀ sì ní ṣètò bí ìgbéyàwó náà máa ṣe lọ látọdún tó kọjá. Tí Ìyábọ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ wá ṣètò ìgbéyàwó náà ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ṣe ìyókù ní orílẹ̀-èdè Tanzania. Ó sì dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó fún ènìyàn dáadáa tó jẹ́ àti pé ìgbéyàwó náà fi hàn pé àwọn ènìyàn fẹ́ràn Ìyábọ̀ Òjó lọ́pọ̀lọpọ̀ tẹ́yàn sì ń pè ní alábùkún fún. Ó wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bí ó ṣe fa Priscilla lé òun lọ́wọ́ gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí ó ṣe mú òun gan-an fún àrùn bí àbúrò.